Africa Content TV. Ẹni tí Ọlọ́run bá fi ṣe ẹ̀tọ́ lọ́n bá gba sẹ́rẹ̀. Ẹ̀tọ́ lọ́n bá gba sẹ́rẹ̀. Bí màmá wa tó bí Aláàjì lẹ́dá yìí. Bí màmá wa tó bí Aláàjì lẹ́dá yìí. Àti àwọn tá a jókòó yìí. Àtàwọn tá a jókòó yìí. Ló lè kú lásìkò yìí. Ló lè kú lásìkò yìí. Tí wọ́n sin lónìí. Wọ́n sin lónìí. Bí ẹ bá kú ní lásìkò. Bí ẹ bá kú ní lásìkò. Ọgbọ́dọ̀ ní jọ́sẹ̀. Ọgbọ́dọ̀ ní jọ́sẹ̀. Ẹ̀kọ́ ní tí Ọlọ́run fi sẹ́rẹ̀ wọn Ọlọ́run gbà. Ọlọ́run gbà sẹ́rẹ̀ wọn. Kékeré ajókòó wa. Ó fi àwọn èèyàn bò wọ́n láṣìírí. Láti rò pé nǹkan tá a ṣe ìrọ̀rùn láti ṣe. Ọlọ́run bá wa bá ní ṣe báyìí. Láyé ká dára wa dúró mọ́. Àwa náà tí a mọ̀ pé ọjọ́ kan tiwa náà. Ẹ̀wọ́n ti ká rojọ́ mọ́. Lásìkò yìí, wọ́n náà má rojọ́ mọ́. Ọmọ wa tó lọ léyìí. Tó mọ̀ pé àjọ máa rò pé àjọ kí a fi ní ìyá ni. Ẹni tá a lè ronú kú sí lọ́dún mẹ́wàá sísè ni. Ṣùgbọ́n Ọlọ́run pé wọ́n ságúnlẹ̀ láyọ̀. Àwa tó jẹ́lẹ̀ yẹ àṣáájú. Sọ̀mọ̀ yìí pé bọ́ọ̀ni ó ṣe burú tó lónìí. Ó wá jẹ́ pé olódì lẹ́dà ni òsì. Tí ọmọ yẹn wá wà. Ìtọ́jú mọ̀ pé kó o dákẹ́ nìyẹn. Ó tún ṣèdè bí ọpẹ́. Wá jẹ́ àtọ́gbà pé bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Hamdan. Yuwafi. Ni'amahu. Wa yukafi. Wasidahu. Wa yudafi'u. Nikamahu. Alhamdulillah rabbil alamin. Hamdan. Kadiran. طيبا مباركا فيه وعفوا كثيرا ما شاء الله لا قوة إلا بالله ولا حول ولا قوة إلا بالله صلى الله عليه وسلم. Adẹ̀fi tu Ọlọ́run. Lórí ìmọ̀bọ̀lọ́lé mọ̀mọ́ wa yìí. Àti gbogbo àwọn àgbàlagbà tó wà lórí ìjókòó. Àwọn tí wọ́n gbàgbó wa lálejò. Àwọn ọmọ tó gbàgbó wa lálejò. Àwọn àgbà ilé ọmọ. Ọlọ́dẹ gbogbo yóò bùkún wa. Àrẹ̀kúnlá. Ẹ̀yin ọmọ tí màmá yín kú yìí. Àbílá pé àwọn ọmọ tí màmá wa kú. Àwọn ọmọ tí bàbá wa kú yìí. Tí màmá wa kú yìí. Tí wọ́n bá ní kéèyàn má sunkún. Ọ̀pọ̀ síbù. Nígbà tí màmá tiẹ̀ ò tí ì kú. Wọ́n lè rò pé sọ́tọ́ bẹ́ẹ̀. Àwọn náà bó ṣe yí lára. Àwọn philosophy àwọn onímọ̀ philosopher. Wọ́n ní kí wọ́n ṣàlàyé ayé. Wọ́n ní ayé pé ó dàbí odidi òkun. Ìwà táwa wà ní ayé. Ó dé wà lọ́wọ́. Ó dé wà lẹ́sẹ̀. Ó dé wà lójú. Ó wá ní kálukú ní odò. Wọ́n ní kálukú ọmọ wọn náà bá yọ àtijáde. Wọ́n ní kálukú tí ń jíjà gbùrù láti jáde. Àwọn kan ọwọ́ ìtọ́ni wọn ó tú ẹsẹ̀ tú wọ́n gòkè àwọn kan wọ́n bá yàn gòkè wọ́n tó fẹ́ gòkè wọ́n tó dá padà ní odò àlọ́ òde kó ònú ẹ̀sẹ̀. Wọ́n lè pé àwọn wo gẹ́ ni wọ́n fàyàn àwọn òní fàyàn kó ònú odò. Wọ́n ní àwọn ìyá kẹ́ni fọmọ wọn fún un bẹ́ẹ̀. Wọ́n ní ẹni tí ìyá rẹ̀ bá kú. Wọ́n ní kí lápẹ̀júwe rẹ̀. Wọ́n ní ọ̀dà bí ẹni tó wà lábẹ́ tẹ́ǹtì. Nínú ọrùn, nínú yẹ́sì, wọ́n bẹ̀ ká kúrò yẹ lẹ́ẹ̀kan náà ni. Àwọn kẹ́kẹ́ pé ibi tí ìyá lè dí. Ẹnìkan kò lè dí máa fọ́ náà. Tí ọmọ bá kú díẹ̀. Ó lè lọ bá yá rẹ̀. Ìyá rẹ̀ sọ pé Ọlọ́run ọlá ibi tí mo fi lóyún ẹ̀. Yọ̀wọ̀ lọ́yìn tó mú. Yọ̀wọ̀ láti tó ti jáde. Ọlọ́run ilé ẹ̀gbọ́n nǹkan yẹn. Ọmọ dáhùn. Ọ̀sẹ̀ tí ó ṣàdúrà yẹn fún yín mọ́. Tẹ́ bá sọ pé iye èèyàn kú. Tẹ́ bá rò kọjá wàdà. Ìyàtí náà ló kú lónìí. Tí èèyàn bá wá kú báyìí. Ẹ̀yàn lè sunkún. Kẹ́yìn ó dìbò lọ́hùn. Torí pé ìyá kan tó wà nú ayé. Ó ní ibi tí ń bọ̀ máa di o. Ọwọ́ aṣáájú kankan tó lè dí mọ́. Àfọlọ́hun. Ibi tí ìyá yẹn wá ń bá yín dí. Bàbá mi ní kí wọ́n ṣàdúrà fún pé kọ́lọ̀ ń kó bá yín dí. Àwọn àdúrà
sí. Àrùkúlà. Ẹ̀tọ́ bá fẹ́ bá dín nǹkan. Ẹ̀tọ́ lọ bá fẹ́ bá dín nǹkan. Olówó àdìmọ̀ lọ. Olówó àdìmọ̀ lọ ni o. Ṣé mọ̀ pé ẹ̀yin tẹ́yìn jókòó yìí? Ẹ̀yin tẹ́yìn jókòó yìí. Ẹ̀ ní bàbá mọ́. Ẹ̀ ní bàbá mọ́. Ẹ̀ ní ìyá mọ́. Ẹ̀ ní ìyá mọ́. Ṣé ń pe ọmọ òrukàn? Ṣé ń pe ọmọ Ẹ̀ ti ọmọ òrukàn báyìí. Ṣé ẹ bá wá dọ́mọ òrukàn? Ẹ bá wá dọ́mọ òrukàn. Tí ìyá bá wá kú. Tí ìyá kú. Tí ọba kú. Ọlọ́run lọ bì kan. Ọlọ́run wà lọ bì kankan. Ọlọ́run tí ò wá lọ bì kan yẹn. Ọba tí ò lọ bì kankan yẹn. Báwo lè ti fẹ́ dìmọ̀ lọ́nu ayé yìí? Báwo lè ti fẹ́ dìmọ̀ lọ́nu ayé yìí? Ìyẹn ni láàrin ìṣẹ́jú méjì. Láàrin ìṣẹ́jú méjì. Báwo lè ti fẹ́ dìmọ̀ lọ́nu ayé Báwo lè ti yìí? fẹ́ dìmọ̀ lọ́nu ayé yìí? Ọlọ́run ní ìwé ìsásá aláka ìbádìyà àní. Tó bá fi ọ́ léèrè. Àwọn ẹrú nípa mi. Ọba tó ń wí. Amúgbà yìí dùn fánú náà bíi. Amukọ̀rí ìbú fánú náà yìí. Sọ́ba tó jìnlẹ̀ ká pariwo Ọlọ́run o. Ọba kan tó wà nítòsí. Ọlọ́run ṣàánú mi. Wọ́n náà jẹ̀bi kí ẹ. Ọlọ́run ti gbọ́ bá wọn. Wọ́n ní ọba Ọlọ́run ní fáyì ní ọ̀rí ìbù. Èmi Ọlọ́run fún mọ́ wọn o. Òun ni Ọlọ́run mo súnmọ́ yìí. Ìdí ìdí wọ́tà dáì. Màmá ẹgbẹ́ òṣèṣẹ́ tí wá ti ń pè mí. Ìmọ̀ ẹgbẹ́ àwọn ẹgbẹ́ wá ti ń pè mí. Ìgbà àdáhà ní kọjọ́lá o. Kọjọ́lá o. Ìgbà tí bá ń pè mí. Ìgbà tí bá ti ń pè mí náà. Ẹtí wà dáhùn. Ẹtí wà dáhùn. Ọyẹ tẹ̀sí kọ́ wọ́n ti lọ́rọ̀ lọ́wọ́. Òun náà ti ní Ọlọ́run lóhùn. Ìyá yìí ò sí náà. Ìyá yìí ò sí náà. Ìyá yìí ò sí náà. Bàbá mi, ṣé kò sí níbẹ̀ ni? Ẹ bá ti wá ní ọ̀nà ìwé mú kọ́ọ̀tù. Mo ní bàbá. Ó dà tòun náà. Ó náà bẹ́ẹ̀ lọ lọ. Ẹ má jẹ́ kí ayé ó tẹ̀ yín jẹ. Ẹ má jẹ́ ayé ó tẹ̀ yín jẹ. Ṣé kí ó bá sùn bá? Ẹgbẹ́ ẹ kọ́ wá gbà. Ìwà àti kejì rẹ̀ ẹ wá gbà. Ọmọ tó ti kú yìí. Ọmọ tó ti kú yìí. Kejì rẹ̀. Ìtara títì yìí o. Ẹjọ́ lọ fẹ́ ọ. Lákòótán, gbogbo ẹ̀wọ̀n tí mo máa yìí fi sílẹ̀. Lápapọ̀.